Làmídì ẹ̀yẹ́ Làmídì. àsìkò ọ̀rọ̀ ti tó o. Ebony! Ebony! Baby! Sweetheart! Èwo ló ṣì gan madam? Kí ló ṣe? Dìde lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi jọ, kí ni gbogbo kí ló ṣe? Gbogbo ṣe ilẹ̀ mọ́kọ mi. Ipò dìde ní sọ̀rọ̀ dìde. Dìde. Òun ti ní kọ̀ọ̀tún àlọ́wọ́lọ́wọ́ dìde. Ó dá sí bẹ̀rẹ̀. Ebony! Baby! Sweet! She gone! Honey! Hey! Nítorí ti ya Làmídì torí tèlẹ ìjẹ́ mi pàdé láti gbà wo ti tèkó dé kàn ti yá ka ọmọ fún ọjọ́ mẹ́rìnlá òbí ti kó ọyọ mo yẹ fẹ́ wá ṣòfin sórí fìlà orí mi fìlà ìjọba ni ìjọba ní fún mi láṣẹ láti máa fi pàṣẹ fún dé yìí ìyá gbọ́rọ̀ mi o. Ebony. Baby! I lost you. Láti Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Látòrí mi dé sàlẹ̀ ìwọ ló ní. Jésù dé sàlẹ̀ gbogbo lólo. Baby! I lost you. I love you too. Wàá kó gbogbo ẹrù ẹ wàá kó wọn nu yàrá mi láti máa lo bẹ̀. Ìyá Làmídì Saturday nìkan ló ní oore ọ̀fẹ́ láti wà pẹ̀lú mi nínú ilé àti inú yàrá mi. Sunday máa fi yẹn rest ilẹ̀ yapa mi ilẹ̀ yàwó mi sẹ́mi bò máa fi yẹn rest kò jù bẹ́ẹ̀ yẹn lọ ìdájọ́ mi ní court. Bàbá Làmídì ó tún dé o wo kẹ́ẹ̀dá ṣe tìjọba kí o gbédè rí olóògbé gbàgbọ́ èdè ìjọba náà láìpẹ́ sọ́ni o ẹ̀rọ ẹni ìní kan èmi yẹ́lò màrìtà ìjọba kí o gbédè rí ni o olóògbé gbàgbọ́ èdè ìrẹ́rẹ́ àdágbò ọ̀rọ̀ kan mi sọ kéèlù túmọ̀ ẹ̀rọ ẹni ìní kan ìṣẹ́ gẹ́gbó ní wájú mi. Baby! Stand up, go inside, go and pack your load to my room. Wọ́n kúrò sínú yàrá mi. Màá rọ. Làmídì ṣe bẹ́ẹ̀ ni náà lọ́ọ́ fi já náà rè ní. That's all right. Ìyá bá mi níbẹ̀ ṣe ọgbọ́n ṣèbí rẹ o. Jesus is Lord. òsì. ayé mi tèmi ayé mi tèmi. kí sọ kẹrẹ bàbá. kò sí ọ. kí ẹ ṣẹlẹ̀. sọlá ìjọba ìwà sí ìlú. kí ẹ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kúrò lómi dé. ọlọ́run ní fi lè wọ́n bùkọ́ ta ní láyé. Jesus is Lord. kí kàtìkàtì.
kàtìkàtì jẹ́ mi wí hàn wọ́n ti ṣòfin kí ẹ̀yìn èyí kọ́ ni Friday òní ni o fẹ́ kó lọ sí mọ́ṣáláṣí o bẹ̀ sí mi ṣe bó ṣe wù ọ́ Friday àdìgbòtì ní Friday lèyí Saturday ní tẹ̀lé wọ́n mi ò dẹ̀ bá ẹ bọ́ ní. Baby. bọ́ síwájú mọ́ṣáláṣí yá. ṣé wọn awíre ni. wọ́n lé kí bọ́ palẹ̀kùn dé. èyí màmá ẹ sẹ́yìn. jòkó sẹ́yìn fún mi. ní sẹ́yìn láíláí wọ́n wá ń gbé fáfẹ́sọ̀ rẹ bẹ́ẹ̀ lọ́mọ́ o bẹ́ẹ̀ lọ́mọ́ sí mẹ́rin mọ́ṣáláṣí mọ́ mẹ́ẹ̀ máa ń lọ ọdún mọ́ṣáláṣí bẹ́ẹ̀ yẹn. ó máa ń lọ ọdún mọ́ṣáláṣí bẹ́ẹ̀ yẹn. máa ń lọ ọdún mọ́ṣáláṣí that's all right. gbogbo ìyẹn. ó lọ mọ́. bẹ́ẹ̀ lọ́mọ́ ọjọ́ olé. nígbà olé. wọ́n ní bẹ́ẹ̀ máa ń lọ ọdún mọ́ṣáláṣí bẹ́ẹ̀. ó máa ń lọ ọdún mọ́ṣáláṣí bẹ́ẹ̀ yẹn. ó máa ń lọ. bẹ́ẹ̀ máa ń lọ. ó máa ń lọ. bẹ́ẹ̀ máa ń lọ. Baby bẹ́ẹ̀ máa ń lọ mọ́ṣáláṣí rẹ̀ tó máa ń lọ. bẹ́ẹ̀ máa ń lọ. kí ló máa ń fa owó ìyẹn gan? kí ló máa ń fa? kò máa ń ṣẹjọ́ yẹn. ẹ bẹ́ẹ̀ làwọn ní dúró. Dúró. Mo fẹ́ lọ. Múra. Bàbá tàbí jẹ́ màdà bí jẹ́ o. Wọ́n ń lọ ẹni mo fi sábẹ́ ọjọ́ tí bàtà mi fò yọ. Wọ́n fi ṣe mí lọ ní mo bá kí n ṣègbèlè yín lórí èpè tá a mọ̀ ẹ́. Sọ̀tùbọ́ ìmọ̀ àpàdé wa aláàlẹ́ bẹ́ẹ̀ ni mọ́sálásí kí n fi lọ. Sọ̀tùbọ́ lẹ́yìn ìranù ìkà ọ̀nìyàn burúkú bí wọ́n máa ń ṣe gbogbo orúkọ yẹn kí wọ́n máa ń ṣe pé èkó kí wọ́n ti hálé kí wọ́n máa ń fa gbogbo